Dunko TV is near me, so I'm subscribing. Uko PM or pardon choice importem your friend or Atobia say Sansu and a farmer your Chufuchibi, Chufun Zima, any farmer you are. Nay, sir, jubilation case and a course of a bra, honorable Nana Amako MP for the area. No, it's me a born home or dear. Nay, same crew bains here when we are and sweet me a light or honor. Wet me a quack or so a day a momo or honor. And to who shed your nays a jubilation case and a course of a wabra, honorable MP, Nana Amako Costa, Caniano, electrification extension project, and no, it's me a basso or not breast or honor, and a JPR. Old when it's your man, they said, you made no it's me a course on a upon so a wabra bibiano, it's me a course or honor, area no, and in painful honor, down my say. Ohene pon a owo famayo ekasae eda na sansu na MCA aunabo nanamu ako ekasae sansu ena parliamentary candidate edema opa denchais ura Dr. Festus so kasa wajumedi enase ema abibiano etimi koso yinti mpe infonse ma omudi chujano ebi. Say it here, Kania War, to Jimmy, Lenny Mantel, Apa, and see you this year, Apa, and people are buying bass, or Apa, and our day in Rebis from my head, Apa, I only pass for the Benya Light, Apa, Pia, I want a pass over here, Apa, yes, you are buying sweater, Apa, and previous year, Apa, yes, to Jimmy, and Lenny Mantel, Apa. Communities. This is the first time communities. And to Fuchebi, Oponsu, Tejamonsu, Farmer Yo, and Atobia say, Omina Kania. If you then a Miasi, I don't know, I don't know, I don't know, and why Abuayan,
na yekeyekeyi yenim emfaso a light ye ne egba hen amafo a wo san hotel mi na benya ebi ni sei ebi ni benya tv ya ke ebi ni ice water no ebi ni ice cake amu wo mo ti ni wo mo ti bi ka so se so ki o da ku dai che a en sei e ke kai sa na ye kase o ja ki bi ya bai ye ye si a ye ye e ti ye kan se wo mo fo na ne ibi mo the night for the team members. Listen to the officials. And the number one contractor of the protest, them. And his team. And the temple of the mine in and the way they don't pass it. Say I'm back, get to the south, every time I get, I didn't grab it on the day. And then, I get down, if I saw light, you know, I did, I'm going to move to the middle of the plan, I try it. And you need to pass it by. Juma D, hey, Juma, I saw you. And it's a woman, I'm going to try it. But everybody, yami kaya di pa, yaya party babwa. Se gas ye the light, eko bibia yemi. Se se the light ye di pa hali me piti. So se atu gas ye pa mayo. Se the ones we see your party chebi. Yambo antra e bibia. And so yewo party pu hali mo. Onu ye electricity projector. Iti mi electricity. Say I hire strong people to make you die you. And so, yeah, sir. The man you play what a power in your life. Bob, you! A good kid to my pool. MLB. Contractor, I just want to say, a good kid to my share. I told you that's where we are. That can another say, a more more separate transformer. That got a hook on the middle of the night. And look here at your bar. Oma, a person mine, and the kind of mine. And the hard more edge, Chem say. Mina, I would say, am I? Na, Tim Musu Aye, John B. Pia, and Abadu Panse, and then I would say, it's me, Emamo, and yeah. You can never know. Yeah, you see, I check, it's I say. Mika, for 8 years, Muna, you hear me, I'm buying one. I buy not buy, no cause you continue ever to pass on. And so, and people who are who started to put on the phone, not to pass on. And then, it's a down of me. And she said, and then, it's a animal. Ah, it's a say, put it in a statue, and then, every statue, and then, they see a day, and to me, every day. And yet, independent, I don't know. They're too about putting out with people who go out, they need to start to get me. As I put it to Nana, on the immediate chair, the visual said, and then about the source and life we are. Let's hear at you, or what, Emma, about the chair, and you are both into the mind. And see, light you know, and whom are so to be, the best can say, Puma, India, I find at the cigar, and the best source and light you know. And then, let that
honorable MP ase eda honorable iwu ase eda light committee ase and we phone me ase any contract of phone me ase e bu for asia ni na amen MPP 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 incoming MP Upper Nigeria East Dr. Festus Hallelujah MCE Life Committee and mining in God bless you more Ìdàmúhìnà Asi. Bẹ́ẹ̀ni o, Nana. Ẹlẹ́ di ẹyẹ ẹ̀dàsọ̀ Ọ̀gbọ́mà. Nana God bless you. Ṣé ebi di àkùnrin àná? Ẹbí fi ojú sí ẹ ẹ̀nà mi bẹ́ẹ̀ mìíràn. Yes. God bless you. Ṣé ọ̀pọ̀ sọ máa ń bọ̀? Ṣé bíbá ìkànnì àṣàm yàgbọ́n àṣàm ìbẹ́ fẹ́ sọ ní àdẹ ẹ̀yìn dùn ní àdìyà wọn mọ̀? Yes. Ẹni wo ni first place? Ẹ yẹ nkànnì àná. Fi sẹ ẹnẹ yẹ bẹ sọ na obi ẹ hù sẹ ẹ sọ kànnì àná. Ẹ ká fídíò mu ni. Gbàjọ yẹ wọ hitch kakra bi tẹrika issues. Bẹsẹ obi a wọnyẹ àbùsẹ wọ ànúhùmá mi. Ẹ yẹ ọkàn so transformer na. Sẹbi fọ sọ sẹ yẹ sọ a. And here they blow the whole system. But and I'm saying yet to an amo aban. A grown man at was in a no. You best so. Thank you. Yes, so we are the conqueror. We need PC. Yet to an amo. Oh, my, I want to. Let me fuck as one for a day. I'm a city council. Ẹ bẹ dukọ sẹ yẹ yẹ but si anyẹ so a omi ka se bi a e host ebi na yẹ yẹ nọ ha ẹ nam sẹ ti ni bi a yẹ ti sẹ ti o bọ ọdọ bẹ kọ kye bi ẹ mọ ọtọ fẹ efu so a yẹ kọ do so o bẹ hu bama yọ o hu ọtọ bi afi sẹ o si ka ti na yẹ dẹ aso yẹ bi esi so yẹ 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 bi wa nkọ ekyirá. Nyia ibi si maa yi wọn ẹ maa yi wọn wípé pẹ ẹ kàtó wọn bẹ bá ẹ dẹ bẹ soso bí a sọ ná yẹ sẹ kúrò nínú àná ẹ wúye. Ètò ìsúgbìmù ẹ yẹ yẹ kpọ ẹwọn sẹwù ẹ fẹ ẹ kọ adé bi ẹbẹ bí ẹ yẹ bu ẹ yẹ kà á sẹ bí a nà fẹ bi àpò mìínú ìbí wọn sẹ kọ fẹsẹ ọ̀nà àbá ha ẹ bẹ sisi pẹ a yẹ bẹ yẹ kọ ẹ yẹ má mi kó o tó àwọn ọkọ mi. Sẹ́yìn ẹ̀dùn káṣí wọn ń kàní àná. Ló ń bẹ kí sọ sẹ́yìn ní kùsù. Mo tún àná bẹ́ẹ̀ bí ẹsẹ̀ pàtà. Ìsí à yẹ̀dú bẹ́ẹ̀ bí ẹ̀dùn bẹ́ẹ̀ sọ ẹ̀dùn lọ. Yẹ̀dú bẹ́ẹ̀ bí à àkásí kò tàbí ọba sáìt. Ṣé kìlọ̀ bó kúrò sí ọ̀ sáìt? Àká ha di ẹ̀rọ. Ètì ní sẹ́ orí ju ṣì lọ. Ẹ̀bẹ̀ òkú adé yẹn fa sọ ọba sáìt. Na ọkọ nsọfọ ya na ẹ yẹ di ẹkọ fún káàdì ẹ mẹrẹ yẹ ti sa ikọ. Yẹ tẹ si bulu. Bẹ da ekuro tiwa nu ẹnu mi nyinaa se. Ẹnjẹ mi bẹ di ewu ebi sa se. Aba 12 years ni. Wàjú hu adaka ankasa. Ẹbi ya nana nana. Afei de na yàgbọ́ kọ́ ọmọ kọ́ ọmọ kọ́. Nana mu akọ. Ọmọ mu kàní ya. Ọmọ mi kan so sẹ ẹdẹbi wura ẹdẹ ẹdẹbi ti ase MPP aban ayi bẹẹ ma dantama yi mo hwẹ ntutu a ẹkọ so dantama yi mo mo hwẹ nkanni yi mo na ne yabu ẹgbẹ ni bi ọgbọn wo bi ara sẹ ni bi ara ẹni bẹẹ ni ẹnka ko sẹ bẹ yà MPP ẹkọ wini. Ìfúnwèjì àkàbẹ̀ ni. Ẹyẹ mi ní ayélujára ni. Ẹyẹ mi ní ayélujára ni. Ṣé o bí yìí ní ẹ̀rọ tó ṣe ọ̀rọ̀ kan? Ẹyẹ kásá ní ìgbà ẹ̀fẹ́ sí ẹ̀yẹ kásá. Náà di ọkọ sí ẹ̀dá ọtún kan sí ọ̀rọ̀. Ṣé o wí ní ọdún tó ṣe ọba tó? Ṣé o tún ọ̀pá dẹ̀ ẹ̀yẹ ẹ̀kú sí ọ̀? Ẹ̀yẹ tó kọ́ ẹ̀kọ́.
Mr.
Ah, I'm going to do it. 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 I'm going